bá mi Àkàndé ní sọjọ́ bí lónìí o. Ọmọ Oderinde ní sọjọ́ bí lónìí ẹ bá ń kí ẹ bá mi ra ajájá ẹ bá ń pọ̀ lé. Sunday Michael ẹ má mà bínú pé mo bá yín lóye mo pè yín lóko ọmọ ló rán mi wá bí. Samuel Opeyemi ló ní kí n mọ kí yín ní gbèjègbèjọ Àṣàkẹ́ ọ̀la mo wí bẹ́ẹ̀ wọn ò níye wí. Bá mi o ọmọ Oderinde mọ̀ bọ̀ ní gbàgede onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Bílẹ̀ lọ bá wà wòde ẹ̀yìnkùlé lọ bá wà wọ̀ dẹ̀dẹ̀ yàrá lọ bá wà ní ọwọ́ ọkàn lé wa. Ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ni mo ń dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe. Ọmọ ọlọ́dún dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ṣubú dàánù láíláí. Ọdún sì pé mo wá bá ọ̀dá sọ́dún. Ń bọ́ lọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ ní ọdún bọ́dún bá ti pé oyin mo tiẹ̀ nínú àǹfọ̀rọ̀ ìjò lámo tiẹ̀ nínú àpá. Ọmọ Oderinde tí mo ti rẹ̀ láàrin wa ní ṣe ń ké tọ̀tọ̀tàn bá mi Àkàndé ẹ̀kọ́ ọdún o. Bàbá Olúwa Fọlájìmí ni wọ́n kí wọ́n kẹ́ni kankan. Bàbá Olúwa Fọláfẹ́mi ni wọ́n kí wọ́n kó ló ṣèyàn. Olówó orí Olúwa tó ṣe àdé bí ń pé Àjọkẹ́ Adé ń kọ́ṣẹ́ bẹ̀ lálàáfíà rárá ẹ̀ ní yàrá yín nílé ayé rí. Bá mi ẹ̀kọ́ ọdún o ẹkú yèdún ẹ lè mọ̀ ṣe ìpẹ̀yìn ò sì mọ̀ká ẹ̀ nífẹ̀ẹ́ léyìí ìdágbére fáyé. Ọdọọdún ní láńsó lógúnlógún ọ̀hún ọdọọdún ní kòńsó lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdún òwá ní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ nípa rẹ́máyé. Ẹ mọ̀ bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọ̀bẹ náwó. Samuel Opeyemi ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́ àjòjì àtẹ gírírì. Ṣé bóun ló ní kí wọ́n kì í nígbèjègbè ìjọ ó lẹ́ni relẹ́jẹ́ ó lẹ́ẹ̀ nínú rẹ̀ ẹ̀ sì lọ́kàn wọn re ó lẹ́ẹ̀ ṣe fọ́lẹ́jọ ó lẹ́ẹ̀ ṣe fónílé ó lẹ́ẹ̀ fónílé ẹ̀ sì fọ́lẹ́jọ ìjẹ ẹ̀lẹ́bẹ̀ tí ṣe náà ni ẹ̀ sì ìmọ̀ṣe lọ. Bá mi Sunday Michael o ọmọ Oderinde Àkàndé dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ bàbá Olúwa Fọláṣùbò mi ṣe bẹ́ẹ̀ ní kí lọ́wọ́lọ́wọ́ lẹ́gbẹ̀rà nílẹ̀ ọdí ìdè ara oníwó kálára ó má lè gbé kò ní rẹ̀ ọ́ àgàrà onídà ọ́ nílé ayé ń bí. Òkò nílé onírèsí ọmọ ajẹ́ bí ọ̀rọ̀ ìyọ̀sẹ̀sẹ̀ Ajíṣọlá níyọ́ ọmọ kẹlẹ́ ojú ogun àràkànjọ́gùdù wọ́n bá àgbàjà. Òkò wẹ́kú ẹrú rẹ̀ náà wẹ́kú. Òkò mọ́mọ́ pé mo pẹ́ ọmọ àbí ìdíje ẹlẹ́gẹ̀ Ajíṣọlá ọmọ àjòwú ọkọ̀ ní ẹnu. Ṣé bókì bàbá tó bí ọ ní ọmọ ni èyàn onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Òkú ọmọ amẹ́wé máa gba ọmọ òkò tẹ́mi ilẹ̀ wo bá torí ẹ̀ níwá Ajíṣọlá òun mo bá wájú torí ẹ̀ nílò òpàlà kí ọmọ jẹ́ bí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀. Àkàndé o dákun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ mọ́ gbọ́dúndùn ẹnu mi wọ̀ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Òkú Àlàkẹ́ ọmọ Ajiboro tó ti gbàjàbọ̀ Ajíṣọlá ọmọ àjòwú yọkọ̀ ní ẹnu náà kókì bàbá tó bí ọ ní ọmọ ọ̀pàpà mo pabi nígbàjà. Ojú ló ṣe méjì àwòrán ẹsẹ̀ ló ṣe méjì ìyá ìyẹ̀nà bíbá àdìbá ṣe méjì àjòkó lórí ẹni téńté. Ogójì èèyàn dúró ọgọ́rin ẹsẹ̀ lójú òun Ajíṣọlá ọmọ àjòwú yọkọ̀ ní ẹnu ọ̀dàjà ń dájá ọjọ́ àdájà nírèsí ẹlẹ́rìn. Ikú ẹ̀rín ń pè lọ́jà bàbá òun ni. Òkú Àlàkẹ́ ń pè lọ́jà bàbá òun ni. Ìrèsè ń pè lọ́jà bàbá òun ni. Ọwọ́ akẹ́jọ́ ga láàfin ọjọ́ ọba Bíọ́dún. Ọba láàfin Ọ̀yọ́ wá pé ikú ẹlẹ́rìn mọ́ ànájà bàbá rẹ̀ lọ. Ìrèsè mọ́ ànájà bàbá rẹ̀ lọ. Òkú mọ́ ànájà bàbá rẹ̀ lọ. Ikú ẹlẹ́rìn ọmọ àjòwú ọkọ̀ ní ẹnu. Ọmọ àwọn kò ró ọmọ àwọn kàràràrà ṣe bókì bàbá tó bí ọ ní ọmọ ní Ajíṣọlá ọmọ kẹlẹ́ ojú ogun. Ọkọ ọdún o bá mi ọkú yèdùn ọdún rẹ lọ sí ìmọ̀ṣe nínú ọ̀la ti re tọmọ gbogbo taikú ti ṣe balẹ̀ ẹ̀wọ̀rọ̀ ọ ní kánjúkú ikú olójijì ò nípa ọlágbára Elédùmarè ọba. Bàbá Olúwa Fọlájìmí bàbá Olúwa Fọláfẹ́mi bàbá Olúwa Fọláṣùbò mi
wá ní kú mọ́ lórí ní fígbà kankan wá ọtí láàrin wa yóò dá fún ọ yóò rọ̀ ọlọ́run tọmọtọmọ ọdọọdún lọ sí ìmọ̀bẹ bá mi Àkàndé o ẹ ti ṣọdún eléyìí iná eléyìí ò wá ní pímọdún fún yín ẹ lè mọ ṣe ìpẹ́ ẹ̀yìn ò sí ìmọ̀ká pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé aláró àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀nà àgbo ewu ní ìtọ̀rẹ́ àgbo ewu ní ìtọ̀rẹ́ àdàgbà wúmọ̀ nítòsè ẹ mọ̀ bẹ ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náwó